Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Admonition Islamic Center invite you to our monthly lecture. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين وعلى آله الطيبين الطاهرين وأصحابه الغر الميامين وعلينا أجمعين وبعد. Our fathers, our mothers, sisters and brothers in Islam, it is a great pleasure that I find myself standing before you today. As at yesterday, I didn't know I will be able to attend this program because I was still in Saudi Arabia performing my Umrah. But because the love of Allah subhanahu wa ta'ala, you still have to pray that Allah makes you to love Him. So if Allah subhanahu wa ta'ala has made His love to settle down in your heart, that is the only time you can enjoy yourself. So I was only yearning, seriously, I was praying that I want to be here. Because this program is a program that we must support with our cash, with our presence, with our ability. And I thank Allah that I am here today. So our fathers and mothers, and our sheikh that has just delivered the thought-provoking lecture. I was like, Abi baba ti mo mo ko ni wọ́n sọ̀rọ̀ mi mo ko man sọ̀rọ̀ tó pọ̀ tó dipu gan báyìí. Torí ládùúgbò tẹ́ bá ra pàdé wọn assalamu alaikum on lo ti wọ́n ni assalamu alaikum so kolo ba mo ti man gbọ́ lecture wọn bó tẹ́ ni ó yàtọ̀ gan. I say assalamu alaikum wa rahmatullahi wa barakatuh to everybody. Èmi akàn bá wa sọ̀rọ̀ láti pè wá sákèsí gbogbo nǹkan tó sọ yìí kò yẹ ká mú ṣeré rárá o kọ́lọ́mù Allah kó bá san ní ẹ̀san dáadáa wọ́n lọ sí everywhere. He spoke to our senses. ẹ wo bó ṣe ń júwe ọba Allah. Statement kan wà tó jẹ́ pé tí researcher bá fẹ́ kárí research lórí ẹ̀ ó tó láti kárí research tó pọ̀ òun náà ni pé Ọlọ́run tó wà ní o Allah ó tó wà ní tí yàn bá mọ núrò ó tó láti mú kúrò níbi lẹ́nu ó tó wá ní o bó ṣe wá tó wá yẹn tó bá yẹ kò sẹ́ni tó lè tó padà o kò sí ẹni tó lè tó padà àtòrí tẹ̀ ń wò yìí àtẹsẹ̀ àtàpá ó tó ní ẹni tó sì tó nǹkan ló mọ bó bá fẹ́ yí bó ṣe lè tún tò abẹ́lẹ́ wọn bá Allah kó má jẹ́ òyì mọ́ wa lọ́wọ́. I also, like I used to say, like I used to do every time, salute the courage of our father, our brother, our leader, Sheikh Lukman Adegambi. You are a Sheikh. Ẹ wo irú nǹkan tẹ́ gbé wá sí èmi ò ní lecture kan tí mo fẹ́ ṣe yìí tó ń sọ yìí ó ti tó ní lecture lẹ́ni kákan lọlé ká máa ronú pa ẹ̀ ká máa wo gbogbo nǹkan tó bá wa sọ yẹn. Báwo ni irú programu yìí ṣe máa continue ló ṣe pàtàkì jù. A ní bùkátà sí programu yìí ju wọn bá tá a ríra wa lóṣù yìí lọ but mo fẹ́ believe pé torí pé kò tí wà stable ló jẹ́ kó rí bẹ́ẹ̀. A ní bùkátà sí programu yìí gan irú programu yìí ṣọ̀wọ́n ìlú ijó orin nọ́mbà wa mùsùlùmí náà sí these days. Wákà sàlátù ká jó nítorí tún ayé wa ṣe gangan ó kéré púpọ̀ kọ́lọ́mù bá kó bá san àwọn àlẹ́ àmọ́ náà lẹ́sàn-án dáadáa àwọn náà tún wà nínú ẹni tó ń jí ẹ̀mí wa ládùúgbò yìí àti àlẹ́ àmọ́ náà àti the other group tí wọ́n ti dìde ọlọ́mù bá kó má pa yín fún wa jazakumullahu khairan. I also want to talk about our health and I am sure that everybody seated here knows that health is wealth. Health is wealth. Until you as a Muslim sit down and you remember that there's nothing like health. If you don't have a good health, you cannot worship Allah as a sparer of you. You can't do anything. And that reminds me of the hadith quoted by our father that there are two blessings which we don't pay attention to. We are lackadaisical about those two blessings from Allah. We don't count it to be anything. The first one is health and our time. If you have the health, you have everything. And that is why Islam is calling our attention to the significance
of that health in our life. You want to worship Allah, even this life you are running after, you can't achieve it without the sound health. So how do you protect it? That's what I want to chip into what our Father has just been able to teach us. Allah subhanahu wa ta'ala says in the Quran, Quran 2 verse 173, إِنَّمَا حَرَّمَ عَلَيْكُمُ الْمَيْتَةَ وَالدَّمَ وَلَحْمَ الْخِنْزِيرِ وَمَا أُهِلَّ لِغَيْرِ اللَّهِ. That verse and another verse, Quran 5 verse 3, Allah subhanahu wa ta'ala says, حُرِّمَتْ عَلَيْكُمُ الْمَيْتَةَ وَالدَّمَ وَلَحْمَ الْخِنْزِيرِ وَمَا أُهِلَّ لِغَيْرِ اللَّهِ وَالْمُنْخَنِقَ وَالْمَوْقُوذَ وَالْمُتَرَدِّيَ وَالنَّطِيحَ وَمَا أَكَلَ السَّبُعُ إِلَّا مَا ذَكَّيْتُمْ. Aya méjèèjì tí mo kà yẹn, mo kàn fẹ́ fi wá sákèsí pé ọ̀nà t'Ọlọ́run fi ń protect àlàáfíà wa, ó wá ń sọ ohun tá a gbọ́dọ̀ jẹ. Ẹ gbọ́dọ̀ jẹ tó bá jẹ́ ẹ̀jẹ̀, tó bá ti pé ẹ̀jẹ̀ ni ẹ gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀ yẹn náà lẹ gbọ́dọ̀ jẹ nǹkan tó jẹ́ halali tẹ́jẹ̀ so mọ́. Tẹ́ ṣọ́ pé ẹ̀jẹ̀ yẹn ò tí clear. Ẹlòmí abo ẹran ni sáré mu wá bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ á máa jẹ ẹ̀jẹ̀ mọ́ ẹran. Tó bá ti lè jẹ ẹ̀jẹ̀ mọ́ ẹran, sísè tẹ́ ṣe ẹ̀jẹ̀ yẹn kò ní kí àrùn tó wà nínú ẹ̀jẹ̀ yẹn lọ because ó dì ní. Ẹ máa jẹun gbà mí bí ẹdìyẹ àbí nǹkan kan, ẹ máa kò ń ṣe ẹ̀dọ̀ lẹ́ ń jẹ o. Ẹ̀jẹ̀ tó wà lára àwọn eegun yẹn lẹ́lòmí ń jẹ mọ́, á tún máa dùnnú kí ni ìdùn gan ẹ̀jẹ̀ dẹ̀ ni. Gbogbo àwọn kan wọ̀nyí láti lè fi dáàbòbò àlàáfíà tó ń sọ látàárọ̀ yẹn lèmi fi sọ pé ẹ jẹ́ kí mi wo ìdáàbòbò àlàáfíà yẹn àti báwo ni Islam ṣe sọ pé ká mójútó àlàáfíà yẹn. Ọlọ́run wa ń kà pé lahmul khinzir, ẹ má débi ẹran ẹlẹ́dẹ̀. Bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ débi ẹran ẹlẹ́dẹ̀ náà lẹ gbọ́dọ̀ débi òróró tí ó jáde lára ẹlẹ́dẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òróró tó ṣìp táwọn òróró ṣìp yẹn òróró ẹlẹ́dẹ̀ ni. Gbogbo nǹkan tó jáde látara ẹlẹ́dẹ̀ mùsùlùmí ò gbọ́dọ̀ débẹ̀, àti irun ara ẹ̀ àtòróró ẹ̀ àti kìíní ẹ̀. So báwo la ṣe wá fẹ́ protect nǹkan míì tó ń kó àrùn bá wa látara pa ń fẹ́ ìfà ni ìfà lè tí wọ́n jù káṣájẹ gbàrọ̀ gbùdù kíkún ká ti yó ikùn yó lóòótọ́ ṣùgbọ́n máa kó bá àlàáfíà àtẹ̀mí. Ṣé wá rí kéèyàn wà láyé kó lálàáfíà ó mà dá gan o. Ṣẹ́rẹ́ ni tó tún ti wá lọ tọ́lọ́mọba Allah ti pè sọ́dọ̀ tí ẹ tún dá o. Ẹni tẹ́mi ẹ̀gún pẹ̀lú ìnira òun ni ò ráyé wá. Al-fitnatu ashaddu min al-qatl. Kò lọ kò sì gbáyé rọrùn. Tọ́lọ́mọba Allah kó má fara ni wá. So àwọn nǹkan tọ́lọ́mọba Allah tó kà sílẹ̀ ń bí ẹ̀jẹ̀ ká jìnà sí gbogbo tá a bá ti di a máa pẹran léyà fáwọn ẹlòmíì nígbà míì. Àwọn àgbà sars ẹmu wa ó máa mú òróǹro asọ̀sẹ̀ ni. Ìkan nínú àwọn èèyàn wa tó máa ń bá wa pa màálù èmi lọ́lọ́run lò fún tí ò fi ṣe mọ́. Èmi kan wá mo kàn tiẹ̀ Ọlọ́run kan ní kí n ṣe kò ń gẹ̀ lọ́dún náà tá a pa màálù ni. Màálù tó dẹ̀ máa ń kó fún wa nínú ọgbà wa máa ń lọ bí 150 tá a máa há fáwọn èèyàn. Ṣèyí tá a fẹ́ pa lọ́dọ̀ wa tó bí 4. Ó ti pa kíní wọ́n ti pa kejì kẹta ìkẹrin tí mo débẹ̀ mo sáré wọ́n yẹ pa màálù yẹn báyìí ó kàn gbọ́wọ́ síbẹ̀ ló ń gbé ẹ̀jẹ̀ yẹn mu. Lágbájá ẹ̀ mú ẹ̀jẹ̀ ní mo ti mu àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ẹ̀jẹ̀ tó ń jáde ọ̀rọ̀ fíìmù kan mo rí lójú mi báyìí mo ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ ni yìí o. Ṣé ignorance a máa pààyàn o. Mo wá bí pé kí lẹ́jẹ̀ yìí fẹ́ ṣe ni ọmọ pa àfa lẹ́yìn kò lè yí òun mo ní ó dájẹ́ ká fọ̀rọ̀ àfa lẹ̀ àti ẹ̀sọ̀rọ̀ ṣẹ̀rí àbáyé. So àǹfààní wo ló wà lára ẹ̀jẹ̀ yìí ní ṣe tí oògùn ló fẹ́ fi ṣe àbí ló fẹ́ fi sáré. So àǹfààní tó wà mẹ́ kó lè explain. Ṣẹ́rí ẹran tí Islam ní ká má jẹ pé hurimat alaykumul mayta ẹran òkú mbete tó kú fún rẹ̀, ẹran tí wọn bá ti du kẹ́jẹ̀ rẹ̀ ó jáde àrùn tó pa ẹran yẹn ti wọnú gbogbo ẹran yẹn lọ. Tàbá gbọ́ pé wọn ò rí ẹran dú kẹ́jẹ̀ ẹ̀ ṣàn. If the blood does not flow, then be rest assured that you are going to be affected with the disease that caused the death of that animal. Because by the flow of that blood, ìgbà yẹn ni ẹ̀jẹ̀ tó bá jáde ló máa gbé àrùn jáde. A máa wá lọ sọ́jà a máa lọ ra àwọn ẹran kan táwọn náà mọ̀ pé ẹran yìí bóyá ó kú fúnra ẹni. Nígbà táwọn ṣe ètò màálù yẹn tá máa ń fáwọn èèyàn àwọn màálù míì kú ìkan kú àwọn bíi 4 kú táwọn sin
mo wá rí kan náà àwọn mọ́lá yẹn tó sọ pé àwọn máa ń rà ẹ máa ń rà kí lẹ́ fi ọ̀fẹ́ fi ṣe súyà mo ní ọlọ́run ò ní jẹ́ kí mi ta ẹran òkú mbètè owó tààrà màálù kankan bí a bí 200 and something àbí 100 and something káàrin mọ́lẹ̀ yẹn ó bẹ́tà ju ká lọ jẹ́ kó lọ bí n tí ó máa burú ní gbèsè ayé wa lọ so ẹ yá wa ẹ ṣọ́ bí tẹ́tí máa ra nǹkan ẹ ṣọ́ mi ò lè sọ outrightly pé kẹ́ má jẹ súyà ṣùgbọ́n ṣé ẹ ti jókòó kẹ́ béèrè lọ́wọ́ ara yín pé kí ló dé tí súyà kì í tán ẹ kó mbẹ ẹ má bọ̀ wá láago 12 òru tẹ̀ ń bá lọlé súyà ò ní tán ẹ má fi sílẹ̀ mbẹ tó bá ti dìrọ̀lẹ́ ọ̀la wọn dẹ̀ kì í ta súyà láàárọ̀ so tó bá tún di ìrọ̀lẹ́ ọ̀la yẹn tó rí pé súyà yẹn tún bá a ní ó tún ti pọ̀ kí ló ti súyà ò kì í tán ká níbẹ̀ ká sọ pé no more súyà kẹtorí súyà kó tó tán bóyá ẹran oṣù kẹrin ni wọ́n tún dín fún yín láti àwọn máa jẹ súyà yìí dáa púpọ̀ jù ọkọ máa ra rú ẹ̀ wálé ìyàwó náà máa dunnú àwọn doctors yàtọ̀ sí pé ó ń pẹ́ kó tó di jíjẹ àwọn doctors sọ wípé ní àwọn kíní tó ń ta sí lára yẹn èédú ẹ̀ṣẹ̀ náà tó ń ta sí lára yẹn tó ń kọ́ sí cancer because wọ́n yan lé ní wọ́n nù wọ́n tún yan wọ́n nù wọ́n tún yan àwọn ẹ̀ṣẹ̀ náà tó ń ta sí lára yẹn òun náà di ẹran tẹ́ ẹ jẹ tó rúnrún padà máa dùn so most of àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ jẹ wọ́n ti fi jájì àbí kí wọ́n ń pè é wọ́n ti fi po eérú papọ̀ fún yín tẹ́ ti jẹ́ tẹ́ rò pé suya ni so half suya half disease ni I'm not condemning suya outrightly but tí wọ́n náà fẹ́ jẹ tẹ́mi ẹ̀ máa balẹ̀ sí wọ́n polówó chicken pie fún ẹ nínú traffic ó dẹ̀ ra wọ́n polówó meat pie nínú traffic ó dẹ̀ ra meat pie wọ́n náà wú ẹni tó gbé meat pie yẹn dání tó ń polówó ẹ̀ ṣé léyìí nísìn sẹ́ni tó lè pa ẹran tó máa lọ fi sínú fúláwà ní àbíbo ló ti rí so tó bá jẹ́ pé èkúté ojú títì náà sùnú yẹ kó máa jẹjẹkújẹ kó kàn lánú kó kàn máa jẹjẹkújẹ I can't just imagine pé ebi ń pa ẹ́ ló wá fẹ́ tó bá ti ń jẹ́ àwọn bisikíìtì tá a mọ̀ kó ẹ́ wọ́n process yẹn náà bọ̀ ó sì fọkàn balẹ̀ meat pie tó kó sínú ike. And a Muslim will bring out his or her money and buy it and consume that. Ó burú púpọ̀ khudhu hidrakum. Ọlọ́run ẹ ṣọ́ra yín púpọ̀. So nínú àwọn nǹkan tí Islam kọ́ pé ká má jẹ ní ẹran òkú mbete ẹ̀jẹ̀ wọ́n pè ní ẹ̀jẹ̀ bọ̀rọ̀ ògidì àbí dọ́nbọ̀rọ̀ ẹran ẹlẹ́dẹ̀ ká jìnnà sí ẹran tó kú fúnra ẹ̀ ẹran tí wọ́n lù pa ẹran tí wọ́n fún lọ́rùn pa ẹran tí ẹran ẹgbẹ́ ẹ̀ kan pa àbí ẹran tó jẹ́ pé ẹran abùjá ló pa. These categories of animals are forbidden. Muslims are expected to go away from them because it is not a lecture but a talik on what our brothers have said. I want us to revisit and reflect on Quran 2 verse 173 and Quran 5 verse 3. The Prophet sallallahu alaihi wasallam said, I want you to ask yourself if you have the opportunity of enjoying this blessing of Allah that has been rightly stated in the hadith I want to read now. He said, Man asbaha minkum mu'afa fi jasadihi. Whoever among you wakes up heartily, he wakes up strongly. Mu'afa fi jasadihi. He look at himself, he can walk, he can move around. On a daily basis, on a day like this, he wakes up and he can see that heavily is sound, is strong. It has nothing to do with his health. Mu'afa fi jasadihi, aminan fi sirbihi. And he looks around, his security is guaranteed. The first one is his health, his sound health is guaranteed. His security is guaranteed. وَعِنْدَهُ قُوتُ يَوْمِهِ. And he has the source of living for that day, survivor, source of survivor, the food with which he's going to survive for that day, he has it. فَكَأَنَّمَا حِيزَتْ لَهُ الدُّنْيَا. It's as if he has been given, Allah has gifted the whole world to him. Has he spoken about buying a car or building a mansion? So he is telling us that for you to be proud of a sound head is a blessing from Allah. Our father said, you move like this and you don't know Allah has done anything in your life.
Is it everybody that can leave his leg? Incident is now baba kan ò rí fáàsì lẹ́nu jẹ́ mẹ́ta ìtàn sọ pé òun ló bí nǹkan tá a fi jókòó síbi. Ó jẹ́ kí n mọ̀ bá Allah. Mo rí oríṣiríṣi mú kanu tíra tẹ́lẹ̀. Mo mú àpàdà rí oríṣiríṣi pé àṣẹ àlàáfíà òun lọ ga ọ̀rọ̀ tọ́lọ́ lè ṣe fún yàn. At least I spent close to 3 or 4 weeks in the hospital, day and night. N tí mo ń fojú ara mi rí, mo máa ń bú sẹ́kún ni pé ṣé àti ẹ̀ ń yọ̀, àṣà ti ẹ̀ ń yọ̀. Tẹ́ bá pàdé ẹlòmíì ẹ máa gbé ha kí lè kúkú wá kú ǹjẹ́ ó sọ ǹjẹ́ ó sàn kò sì kú. Àmọ́ yìí o kọ́lọ́mọba Allah kó má ba àlàáfíà wa jẹ́. So my brothers and sisters in Islam, ask yourself, on a daily basis like this, you are good to go. You can wake, you can raise your hand, you can do this, you can do that. It's like Allah has gifted the whole world to you. Your security, you don't have any cause for alarm. No panicking, you are not panicking. Nothing. Only jáde kò sẹ́ni. Gbogbo ọkọ ló lè jáde kó jókòó bẹ́ẹ̀ ṣe jókòó yìí. O tún sọ pé Ọlọ́run ò ṣe. Ó dẹ̀ ní tó máa jẹ látàárọ̀ dalẹ́. Kúùtù yawmihi. Oúnjẹ ọjọ́ yẹn wà lọ́dọ̀ ẹ̀. Ànábì nínú ẹni tọ́lọ́run dá láre ló wà. So ẹlòmí àparẹ́ kí ni ká ti wá wí lájọ́ tí mo ti wá ń ṣe bọ̀ yìí náà kakọ yàrá kan tì yàrá kan kakọ tì ẹni tó kọ́ mansion tí nira ń bá ń kọ́ mansion bẹ́lẹ̀ bọ̀ ìnira ni ó ní kàn ta lé kàn ta owó kàn ta dúkìá kò rán kankan èyí tọ́lọ̀ ṣe fún alẹ́ jẹ́ mẹ́ta ìsà mo wá pé àwọn bàbá gbé kí ni bá ní mo fẹ́ tà dé kò rán kankan. May Allah reward our brothers for about just 2 days, 24 hours, and they were able to raise up to 40 million naira. Islam, you go to my fathers and mothers in Islam, do you know the Prophet ﷺ himself even encourages us? He said, Sallallahu al-afiyata wal yakina. Fellow, Daniel is our Saudi. Wọ́n ṣe ṣe umrah tán ni bisimilayi daniel ẹnjọ́ tọrọ tí ó tọrọ àlàáfíà kéré ẹnjọ́ tọrọ nǹkan méjì tá Ànábì sọ nínú hadithi yìí ó kéré kí ni nǹkan méjèèjì ọ̀hún ó ní sallallahu al-afiyata wal yakina nǹkan méjì ni ká ẹ máa béèrè jù ẹ béèrè àlàáfíà tẹ́ fi ṣayé yín tẹ́ fi ṣẹ̀sìn wal yakina àti àmọ̀dájú lórí ẹ̀sìn yìí kẹ́mọ̀ pé ọlọ́run ànábì rẹ̀ orí bí mo dúró sí kẹ́mi yín má yẹgẹ ó ní tẹ́ bá ti ní méjèèjì fama u'tiya ahadun ba'da al-yakin shay'an khayran min al-afiya kò sí ń tẹ́dá wáyé wá àchífù tó lè dúpẹ́ lé lórí ju pé mo mọ bá tó ní mí mo sì ń sìn mo sì lálàáfíà àti sìn ó ní tẹ́dá bá ti ní gbogbo méjèèjì ó kú oríire ṣé ohun tèmi àti ìfẹ́ para lé lórí nìyẹn ṣẹ́rí lórí pé mo fẹ́ ṣayé ẹlòmíì tún ba àlàáfíà ara ẹ̀ jẹ́. Do you know even when you visit the graveyards, you are still expected to pray for those deceased that are in the grave. You must seek for afia of Allah for them. Salamu alaykum ya ahla diyar min al-mu'minin wal muslimin wa inna bikum lalahiqun nas'alullaha lana wa lakum al-afia. Prophet said, whenever you go to the graveyard to visit your deceased, you ask for good health for them because they need it even in the grave. And to anusari anabi ni to tọrọ àlàáfíà fún. Sawa tawa lókè, ta sọ pé wo ẹlòmí wa ni báwo ni wo ṣe wà pa kí mo wà pa mo gbádùn o rí nǹkan joko sówó. Ìyẹn ló ń fi gbà ko mo gbádùn kò ráyé wá. Ẹni tó kú l'Ànábì ní tẹ́ bá tún dé nínú sàréè ẹ tọrọ àlàáfíà fún wọn ara máa ní òkú nínú sàréè náà kẹ́lẹ̀ mọ̀ pé àlàáfíà ṣe pàtàkì ó ní tẹ́ bá fẹ́ wẹ òkú tẹ́ bá ń wẹ òkú lọ́wọ́ ó ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má forí ẹ̀ gbálẹ̀ o ẹ má fẹsẹ̀ ẹ̀ gbálẹ̀ o torí pé bẹ́ẹ̀ ṣe ń forí ẹ̀ gbálẹ̀ fẹsẹ̀ ẹ̀ gbálẹ̀ yẹn ló ń pariwo ara ní ó ní ìdí àlàáfíà ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bó ṣe wá ń pariwo yẹn ẹ̀yin lẹ gbọ́ àtàlùjọ̀nù gbogbo ẹ̀dá yòókù tọ́lọ́run tó dá ló máa gbọ́ tí òkú máa pariwo yé orí mi o yé ẹsẹ̀ mi o òkú ló ní ìdí àlàáfíà yẹn àlàáfíà yẹn lèmi àti yóò mójútó mọ́ mójútó we are lackadaisical about it ó tẹ́ wa lọ́rùn ká ṣe ohun tí àlàáfíà yẹn tí ò fi ní dúró wọ́n ti ṣàlàyé fún wa lọ́pọ̀lọpọ̀
nǹkan méjì ni bàbá wa ṣe fún wa kọ́lọ́n kó jẹ́ kárí wọn pé wọ́n júwe wọ́n pe ọpọlọ wa padà pé àmọ́ iyì ń tọ́lọ́ ń ṣe fún wa wọ́n tó wá júwe báwo la ṣe máa protect ẹ̀ ẹ̀yin bàbá wa àti ìyá wa gẹ́gẹ́ bí mo sọ fún wa pé ọ̀rọ̀ àlàáfíà ọlọ́run ọba ò fi ṣeré àwa ní kíní kan lu ṣẹ̀ríà wọ́n pè ní qawaidu tibbil abdan qawaidu tibbil abdan báwo la ṣe máa ń wo àlàáfíà báwo la ṣe máa ṣètò àlàáfíà ètò ìlera ọ̀nà mẹ́rin ní ṣẹ̀ríà pín sí ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn màá kàn sọ ni mi ò ní máa ṣàlàyé ẹ̀ púpọ̀ àkọ́kọ́ ni hifzu siha. Medication in Islam is divided into 4 places or 4 types. The first one is hifzu siha. Those of us that we have good health already, how do we protect it? Protecting it, maintaining it, in order to sustain it. It is also medication in Islam for you to be able to protect what Allah has given to you, the sound head that Allah has given to you. Look at our father now. For him to now say, because I don't want them to see me as if I'm not strong. Let us know that I have to be sitting down. Ẹjọ́ nígbà tí wọ́n dúró àti ìgbà tí wọ́n jókòó àgbádùn lecture wọn. Wọ́n lọ́la àfi àwọn parasílẹ̀ àbí wọ́n ní parasílẹ̀. Even kéèyàn má ṣubú kó wá manage bí olóńgbé ni ká ti gbọ́ kó wá gbọ́ pé ara ń dùn mí ò ní lè jókòó. Àwa délé a máa lọ fa ẹsẹ̀. Jaalu náà ń pè bẹ́ẹ̀ ignorance náà ń pè bẹ́ẹ̀ so a máa ń láti protect yìí tọ́lọ́run ti ṣe a máa protect ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé yàtọ̀ sí protection yìí tọ́lọ́run ti ṣe yẹn báwo ni yìí tá a ti rí pé ewu ni ewu lélẹ́yìí alihimiya minel muzi ewu lélẹ́yìí kó má kàn mí ká tó lóògùn that is the second stage ẹlẹ́ẹ̀kẹta ni istifragil mawadil fasida èyí tó wà nínú sísítẹ́ẹ̀mù tá a mọ̀ kó lè ba nǹkan jẹ́ báwo la ṣe máa pè é jáde òun lẹ́lẹ́ màá ṣàlàyé ṣókíṣókí lórí ẹ̀ o the first one ni pé èyí tó ti fún mi kó má bàjẹ́ ẹlẹ́ẹ̀kejì ni pé èyí tó fẹ́ ba nǹkan jẹ́ yìí kí n má gbà láàyè ẹlẹ́ẹ̀kẹta ni pé èyí tó bàjẹ́ tó wà nínú sísítẹ́ẹ̀mù mi báwo ni fẹ́ kó jáde ẹlẹ́ẹ̀kẹrin wa ni pé ok mo fẹ́ lóògùn èyí tó normal pé lóògùn ni lóògùn ni kò máa ń ṣe nǹkan ní kó lóògùn ni Islam gbọ́ ó lọ́wọ́ sí oògùn náà takọ́kọ́ yẹn ká pè ní hifzu siha in Quran chapter 2 verse 95 or 195 Allah said wala tuliku bi aidikum ila tahluka don't expose yourself to danger try to protect what Allah has given to you. Was it not Ali radiallahu anhu that was before Rasulullah sallallahu alaihi wasallam? Rasulullah was eating dates and was throwing it to Ali. Ali was catching it, eating it. Rasulullah was eating it. Is there in Tibul Nabawi. And got to a time Rasulullah ceased from giving it to him. Ali was requesting, and the Prophet said, dates affect sight, and I know you have sight problem, so I'm not going to give it to you again. That is to protect what Allah has given to him. And it happened that one of the wives of Rasulullah was having something that was affecting one of her eyes. One of the eyes. The Prophet said, today is your night. Today is your night. But I will not come to you tonight because what you are suffering now is communicable. It's communicable. If I should come here, you will communicate it to me and it will be transferred to other wives. So torí bẹ́ẹ̀ ojú ẹ̀ ama oorun tiẹ̀ ama dìlé ẹ̀ ama yọjú sí ẹ̀ ama mójútó ẹ̀ ṣùgbọ́n tí mo bá ní kí n sùn lọ́dọ̀ ẹ̀ kíní tó ń ṣe lójú yìí máa kó tí bá ti wá kó máa kó àwọn ìyàwó yòókù sallallahu alayhi wa sallam. Mo dẹ̀ rántí gbà tí mo wà lábìlà foundation mo parí ìjà kan tì láàrin ọkọ àti ìyàwó as imam dẹ̀ wọ́n ṣàbẹ̀rẹ̀ sí fa ẹ mọ̀ ẹ̀ kí n já ọ ní ẹ má dá lóhùn wọ́n ṣe bímọ tán ni wọ́n dẹ̀ gbọmọ yẹn dání kí ló fàjà oní marriage yìí lè má wọ́ọ̀kì mọ́ kí ló dé ìyàwó ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọyàn tí wọ́n ní kó ọmọ yẹn má mu ọyàn mọ́ pé because ọyàn yẹn ti wà contaminated tóun bá ní kóun fún ó lè pa ọmọ yẹn wọ́n bá ní kóun lọ ra kíní kan tó máa fi ń fa ọyàn yẹn tó máa fi ń fa omi yẹn ẹ̀yin ìyàwó ti mọ̀ ó ti wá lọ ra wọ́n fi ń fa tó bá ti wá fẹ́ máa fi fa tó bá fẹ́ fa omi yẹn jáde kíní yẹn lọ sórí ẹ̀ ní ẹ̀bí ìgbà tó yẹ kó nǹkan fẹ́ jáde ní ayé ó wá ní òkè ara ní ọkọ ò fẹ́ kára ní tọmọ bá dẹ̀ mú ọmọ lè kú ọkọ wa ní kí làwọn lè ṣe wọ́n ní sọ lè bóun fà ó
pé kọ́kọ́ yẹn bọ́ ń fa ọkọ wa try láti fa ó fa bó ṣe fa yẹn ó tú dànù ẹ̀ mọ̀ kí wọ́n fa epo nínú kẹ́gì àbí jẹnẹrétọ̀ ó fa ó tú dànù ara rọ ìyàwó yẹn ọkọ yẹn notice pé nígbà tó ń fa díẹ̀ ti ta sí ọ̀nà fún lọ́hùn yẹn so ngbà tó di next one ìyàwó ti dé pé alhamdulilayi my dear come and do it yẹn ni mi ò ní lè ṣe kíní oníkìlódé ó ní jíjọ́ tí mo ṣe yẹn èmi fúnra mi mọ̀ pé díẹ̀ ta mi ò kàn fẹ́ kó feel bad ni o ó ní ẹ ṣé kó ń wá kú ni ọkọ náà ní ṣé kémi náà kú ni wọ́n ní kọ́ mọ wá má mú nǹkan kó má bàa kú a ní kí wọ́n fi nǹkan fà á olóhùn lórí ẹ̀mí ẹ̀ ó wá ní kémi kú gbé alára kò sí wọ́n bá bẹ̀rẹ̀ sí wọ́n wá bẹ̀rẹ̀ sí fà wọ́n wá dọ́dọ̀ mi ẹ kí ni kan if really he loves me after all this child is not for me alone if really he loves me he should be able to I mean he knows how to do it he knows how to do it ọkọ ni ó ti ta sọ fún òun nfa ọkọ sọ pé ìtòhùn mú yìí gan so a kì í tijú o a kì í tijú máa ń ṣe àwọn kankan tó máa gbé tijú ni kó máa sọ pé kíní kan a kì í tijú a sọ pé kíní kan má bàa sọ pé mo kórìíra ọkọ mi wọ́n lọ kọ́ ní disease ìwọ ló máa tọ́jú ẹ lọ wá glove wá ní ẹ kò sí ohun tó máa ṣe mí ọkọ mi ni lọ wá fọwọ́ pa tí wọ́n bá tó kó wàá kó rán mọ́ the father pa nǹkan máa bú ẹ pé ẹ̀rí ó di pọ́ ọkọ̀ sick ń sìn ó wá ń lo glove ó wá ń lo face mask ó wá ń lo nose kíní kan nose cover ṣé bí kò má bàa kó ni and problem ta ni pé kí láyé fẹ́ wí là ń tẹ̀lé àwọn kí lọ́ba aláwì mo kàn fẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú yẹn ẹ wo ta nabi sàlá ẹ wo ti Ali kí n tó lè parí ìdá fáwọn sister àti brother yìí ọ̀nà jígá bí ṣe ókè kí la lè ṣe tó ṣẹlẹ̀ ni pé ẹ padà sọ̀rọ̀ doctor báwo lẹ ṣe tún lè ṣe bó lè dry off wọ́n ṣe wá padà but the sister was coming as if the brother was ingrate lóko òun tó ń gbé oyún tó ń kú òun tó ṣe kí ni kan kókàn tí wàá fà tóun bá ti kú nǹkan má jẹ́ kó fà á tó bá ti kú ìwọ náà tún máa ṣopó orí ẹ̀ṣẹ̀ wàá balẹ̀ kí n tó rí sẹ́tù ó lágbára gan gbogbo àwọn takalidi jahiliya tá a máa ṣe yín yá wa ẹ fi ẹnu fa ikú ọmọ kò sí tó burú bẹ́ẹ̀ ẹ mọ àwọn nǹkan tẹ́ máa ń ṣe tó dangerous yẹn ẹ jẹ́ ká gbìyànjú ká jìnnà sí so tábà wo hifsu seha mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ṣẹ̀ wọn kí mẹ́rin mo ti là kalẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin náà ni màá sọ ìkan mo ti fẹ́ parí báwo lẹ ṣe ń dáàbò bo àlàáfíà yín yẹn báwo lẹ ṣe ń dáàbò bo àlàáfíà yín èmi dé láti umura lánàá mo nídìí atẹ́gùn my first wife was not in need of atẹ́gùn nígbà tí mo ti ń bọ̀ láti airport mo ti ra petrol dání mo ra dání pé látàlẹ́ yẹn títí tí lè máa fi mọ́ kò gbọdọ̀ ṣẹ́jú nígbà tí mo délé tó wẹ́kọ̀ mi òun ò ní ìdí atẹ́gùn báwo la jẹ́ fẹ́ ṣe kí mi jáde àbí ká pa tó bá pa fáànù yìí èmi gán lè dákú ń tẹ́ bá tán fáànù yìí èmi gán lè dákú ẹ kí ni ká wá ṣe kẹ́nìkan lọ bẹ́ẹ̀ kí mi lọ sọ́dọ̀ àwọn ọmọ ọkùnrin kí lọ sùn kí wọ́n sùn ní ẹ̀yin lè ṣe ìdí ẹ jẹ́ kí mi lọ sọ́dọ̀ àwọn obìnrin kí n lọ sùn at least tó bá bí 2-3 hours ẹ ti gba atẹ́gùn tó bá yàgbà yà wá pa ó wá lọ sọ́dọ̀ wọn èmi fi rí bí sùn dáadáa because èmi náà nídìí láti sùn tí mo ṣe ń bọ̀ láti Saudi nígbà tó dẹ̀ máa dé àsìkò tá a sọ yẹn mi ti sùn lọ ó kàn pa fáànù àárọ̀ yìí àmì jẹjì dẹjọ jí dáadáa wọn kẹ ẹ kíni ká ti gbọ́ ó ṣe ti láti Saudi ó wà ní kíní kan a kàn dalẹ̀ ayé ara yín lásán ni mo ti mú tànàbí wa mo ti mú ti sàbí wa mo ti mú tara àtàwọn mo dẹ̀ ti mú ti ara mi náà wá a ní láti ní tafahum a máa ní tafahum láàrin ara wa I decided to speak this language because it involves our mothers too much àwọn kókó wà tẹ́ gbọ́dọ̀ ṣọ́ra fún kálí lálàáfíà ẹlẹ́ẹ̀kejì alihimiyatu anilmudi ti wà nínú tí mo sọ yẹn náà that we see a danger you must go away from it our father has said a lot of things moment àjọṣe òmùra tá a fi parí kò símú ẹ̀ kalẹ̀ kò símú kalẹ̀ ó lè ní ẹlòmíì lára kò símú ẹ̀ kalẹ̀ àwọn yòóró gbogbo ń ṣe fáàrí òun ló mọ bí health ẹ̀ ṣe rí ọlọ́run bọ́ba àlejò ọlá ní tẹ́ ẹ̀ bá ti rómi ẹ̀ ṣe táyà mọ́ bí àlùwàlá ṣe tọ̀rọ̀ yàn tó ẹ̀ rómi ẹ̀ ṣe táyà mọ́ ẹ̀ rómi
àlàáfíà yín ò lè lo omi yẹn ẹ ṣe tayammum. Even when you have cohabitated sexually with your wife and you needed to take a ritual bath and the water is available but your head does not bear it, ṣe tayammum fẹ́mi Ọlọ́run tó wà lára yẹn pa mọ́ bẹ́ẹ̀ àti gbé àtìtọ̀. Takbir. So if you ignorantly kill yourself, you just want to kill yourself. Because Allah, who created us, is understandable. He has given us that opportunity that you just have to worship me, but not at the expense of your own life and survival. Akoma, ṣẹ́rí àwọn ọ̀rọ̀ ẹ̀sìn yìí, àgbọ̀ yẹn ká lè lálàáfíà. Kí la ṣe tayammum fún tí kì bá ṣe pé Ọlọ́run bá faman kana minkum maridan aw bihi adha min ra'sihi fa fidyatun min siyami aw sadaqatin aw nuskin. Hajj láti ń bọ̀ yẹn àbí umra la lọ tó bá tásìkò hajj ó níbi tó yẹ ká ti farun ó níbi tó yẹ ká ti ṣàwọn kankan tí ó bá ṣe ṣe pa yẹn ti ẹ ṣe léyìí àyíkórí nínú aṣọ ìrọ́m ó kì wọ́n tún ti mú ẹ̀rí mi wá kó da tó bá yẹ pé orí yẹn ni atẹ́gùn ti máa wá wé láwà ní ọba tó ní ti mọ̀dí tó fi ṣe. À ń ṣe tawaf nísìnyí tí wọ́n bá dé umra kò lè ṣe tawaf nísàlẹ̀ òkè ni òkè yẹn kó dàbí times 4 sísàlẹ̀ ṣàwárí òkè fún rẹ̀ wọ́n tún wá ń tún ṣe torí Ramadan so wọ́n tún wá extend òkè yẹn ibi tó yẹ ká ti máa circumambulate ni wọ́n tún wá block ẹ̀ débi pé àfẹ́ dé bus stop àfẹ́ dé street yìí ká tó yí kó báyìí ibi tá a fẹ́ circumambulate rẹ o tàbá ti dókè ó débi ilé kẹrin síbi wọ́n tún wá ń tún ṣe lókè yẹn wọ́n tún wá block àwọn ibìkan àṣẹ tó wá lọ báyìí àwa ti pọ̀ wàhálà wa dé báwọn yẹn báyìí dé lálẹ́ ẹjọ́ yẹn ká ṣe múra tán blabla àwọn yẹn alhamdulilayi wọ́n rò pé a tún máa padà sísàlẹ̀ yẹn níjọ́ kejì alábàdàn rẹ̀ harik wọn jẹ́ kẹ́ni bọ̀dí wọlé mọ́ àdẹ̀fẹ́ ṣe tawaf àwa kan lọ sókè tágbára wa ká àwọn kan tẹ̀lé mi nígbà tá a dáàrin wọn jókòó nígbà tá a parí tán ní bàbá wọn ní nà tẹ́ ẹ̀ bá lè ṣe tawaf ẹ̀ máa ṣe náfìlà tẹ́ ẹ̀ bá lè ṣe tawaf ẹ̀ máa ṣe náfìlà ẹnìkan ní tawaf because tawaf ẹyọ kan tó yẹ ká ṣe bí abẹ́ 15 minutes a máa ṣe ní 1 hour 45 minutes tó yẹ ká ṣe ní 15 minutes 20 minutes or 30 kò tẹ́ ẹ gbọ́dọ̀ tó 30 minutes ká parí tawaf sa so ká tó parí à ń parí ní 1 hour 45 minutes pẹ̀lú rìn ẹ bàbá kan dùn dé pé àwọn gbọ́dọ̀ dé kókó lóhùn òṣèlú àbò ní bàbá ẹ má para yín ẹ kàn máa gba salatu alẹ́lẹ́ amúwá ti yẹrẹ amúkúmúlọ́ òkú nìyẹn o kò sí tó kan Saudi o ó ti lọ ń jẹ wọn á tún máa tọrọ àlùjẹ ẹ jókòó yín báyìí bàbá yẹn dẹ ọ̀rọ̀ àjókòó ẹ ìgbà míì ẹlòmíì á ṣe méjì láàárọ̀ méje ló yẹ kó ṣe lẹ́ẹ̀kan àbí á ṣe méjì láàárọ̀ tó bá di á ṣe méjì sí tó bá di ìṣá á ṣe méjì tó bá di àárọ̀ ọjọ́ kejì á ṣe ẹyọkan tó kù Ọlọ́run ni mo ti gbà á nítorí kí là ń dáàbò bò àlàáfíà onílà taqtulu anfusakum inna Allaha kana bikum rahima Ọlọ́run ni ẹ má para yín ẹ̀mí tí mo dá fún yín èmi náà ń protect yẹ so àwọn nǹkan ta ní láti ṣe láti sá fún tó lè kó bá wa mo bá màmá wa kan dápara láìpẹ́ yìí wọ́n ń ta soft drink mo wá ní alájà sóbò lè bá ṣe fún wa tó yẹ pé ṣe sóbò fún wa á ti tán ẹ tún gbala dáa pé a tún lálàáfíà bìkọ́ sóbò tún wà medicinal mo 7 up 8 up 10 up 11 up bó ṣe họ́ọ̀pù sí yẹn ni wàhálà ń họ́ọ̀pù sí bó ṣe họ́ọ̀pù sí yẹn ni wàhálà ń họ́ọ̀pù sí àwọn èèyàn tí wàá gbọ́n ṣebí kó dùn lẹ́nu ni gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ nígbà táwọn alẹ́ kéwù táwọn bá wọn afáwọn jáde a máa ń calculate ni at least a gbọ́dọ̀ mú 7 up bí méje mẹ́jọ rúrúrúrú arúgbó à ń sori rẹ̀ àṣà burú ni àwọn tó ń tẹ̀lé mi náà máa ń ṣe bẹ́ẹ̀ o láti kó nǹkan fún mi lóde ń sìn láti kó sẹ́yìn ibùdó ká tó dé wọ́n ti jò ó dáa so àti sá fún un tí ń dùn ohun tó ń dùn ẹnu nìkan ló ti máa dùn ó máa ṣọṣẹ́ nínú kùn ni bọ̀ nítorí pé a ti adapt sí ó ti mọ́ wa lára tẹ́lumi bá jẹun tí ó bá ti mú mi náà gágágágágágá kò ní gbádùn ó ti wà nínú wàhálà tuliku bí aydikum ila tahluka ní tó lè kó bá wa nìyẹn ṣẹ́wọ̀n kan máa sọ pé tobacco smokers are liable to die young ṣẹ́dún tó wà nínú tobacco yẹn tó ń pa wọ́n yẹn ó wà nínú àwọn nǹkan tó dùn tí wọ́n ń ṣe fún wa a kàn mú sìgá ni
àkànmú ń tó ń ṣàkí onísìgá wà nínú energy drinks. Ẹ̀yin ìyàwó ẹ̀ gbọ́, that thing that is charging those that are smoking is found in energy drinks that some of us will say, after all, I'm not drinking alcohol. Grrr, energy drink number 1, grrr, energy drink number 2. Wàá ṣe Allahu Akbar tó bá gbé náfìlà ló fẹ́ ṣe, wàá fẹ́ jáde wàá sweat. Ó ń dúró díẹ̀ ní old age. Tógun ní ìrànmọ́ ẹ̀dẹ̀ má gbàgbé pé Ọlọ́run tó wà ní o. So nǹkan tó tó yẹn lè ráńdọ̀ ẹ̀ ń gbẹ́ foundation tó tó. Ẹ̀ ń gbẹ́ tí kìíní ẹ̀ bá yẹ òyìnbó wá fẹ́ dá kìíní ẹ̀ padà bọ́tí ẹ ti gbẹ́ foundation. Mo gbádùn ó ń tó wá yẹn gan. Wallahi ó tó wá ní. Ahsan tekwim fúnra náà ló wí. Tafsir ńlá ni bàbá wa ṣe fún wa lẹ́nu. Ó ní ahsan qawwama yuqawwimu tekwim. Ó ní mo tò yín lọ́nà tó dáa ni. Artificial intelligence àwọn náà tó ṣùgbọ́n wọn ò rí ṣe. Àwọn ò ní ahsan tekwim. So ẹlẹ́kejì ni pé gbogbo ntẹ́ bá ti mọ̀ kó lè kó bá yín ẹ jìnnà sí. Àwọn afáà ní thalathun hunna muhlikatu li anami wada'iyatun sahihi la siqami dawamu mudamatin wa dawamu watin wa idkhalu ta'ami ala ta'ami wa idkhalu ta'ami ala ta'ami. Tafsirun tí bàbá wa ṣe ni mo sọ pé bàbá wa ni wọn o ìwé tán sọ pé Dr. Riyady ọwọ́ wọn la dàgbà sí inú àwọn tó fún wa ní wáyù kò ń ṣe wáyù ní inspiration wáyù ní irshad guidance gbà báyìí inú àwọn àgbàlagbà tó ń fún wa rèé níjọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ dáwà tá a máa bá ṣe fẹ́ rìn àwọn ni wọ́n kàn jẹ́ ni tó ní sáàtù sọ́dírì àgbàlagbà rèé náà fi máa sọ pé my brother kíro Alhaji Adékan tó máa sọ pé our father ṣe mọ̀ pé ẹni rí ló ń ṣe bẹ́ẹ̀ Ọlọ́run bá gbogbo àwọn ọmọ yìí náà alálùbáríkà ṣàlà èmi náà kọ́ ọmọ wọn tíṣà lèmi náà jẹ́ fọmọ wọn but mi ò gbọdọ̀ rí ẹni tó ju èmi náà lọ tí wọ́n fún wa gbàbí so ọba tẹ́ ẹ nífẹ̀ẹ́ lára wa kó bá a nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ ní tí mo kà tán sí yẹn ó ní nǹkan mẹ́ta máa ń ba àlàáfíà jẹ́ dawamu mudamatin if you sleep too much sleeping tún náà ó tún jí láàárọ̀ náà ó tún náà dawamu mudamatin ẹni bá ti lè sùn jù kò lè lálàáfíà oorun ní ó níwọ̀n ó ní ìwòye tó gbọ́dọ̀ sùn. Wọ́n sọ kíní kan lẹ́ẹ̀kan bọ̀ tí wọ́n rí kò lórí ẹ̀mú wa ń ta mi ò fẹ́ miss lecture yẹn rárá nígbà tó ń sọ̀rọ̀ Japan pé a gbọ́dọ̀ ṣe sinmi a gbọ́dọ̀ sinmi ṣe mistake sinmi. Have you ever thought of pé kí ni Islam fún ká sinmi lọ́sàn-án ní priority? Some of us are just walking round the clock. In the afternoon, you are expected to experience siesta, even if it's 20 minutes. Ṣé tẹ́ bá lè sùn 10 minutes, tẹ́ bá lè sùn 5 minutes lọ́sàn. Wàláhi ẹ ti kọ́fà àlàáfíà tí ìṣògùn ọdún. Ṣùgbọ́n wakọ́líkì náà àlọ́sùn èmi oorun àṣàkẹ́ ọlọ́mọdé sùn náà ní ẹ lọ sùn. Àwọn tàfíìsì wa lọ́dọ̀ wa tó bá tásìkò àti sùn ẹ gbọ́dọ̀ lọ sùn ni ìwọ tíráyẹ tí o bá ní díṣẹ́ lọ́wọ́ tó bá yẹ kó fẹ́ gbórí lérí tébù náà ni lọ́sàn-án lọ́wọ́ ọ̀sán báyìí kàn ra sùn 10 minutes tó bá máa jí padà ṣe bọ́ba tó ló tún ṣe ní súnà pé ṣẹ́rí kí ni tí mo tò yẹn tó bá dọwọ́ ọ̀sán ẹ relax. So dawamu mudamatin oorun àsùpá ò ní gbádùn wadawamu watin ọkùnrin nìyẹn bá ogori obìnrin lé ogun rí obìnrin tán bọ́dẹ̀ jẹ́ obìnrin kan náà ni àárọ̀ ọ̀sán alẹ́ àwọn onímọ̀ tún lọ lo ọ̀pá yìí àwọn kìnnìkan kan ọ̀pá yìí ọkọ̀ máa parẹ́ lásán ni ṣé tábà ń pọnmi sínú apẹ̀rẹ̀ ṣó máa ń kún ni ìyàwó ẹ̀ kan ń ṣàánú ẹ̀ ni ó lè satisfy obìnrin ó kàn ń ṣàánú ẹ̀ bẹ́ẹ̀ àgbàlá mo kátó gan mo ti fẹ́ kí ni mo fẹ́ kejì yìí tó fẹ́ lágọ̀gán yìí ò lè lò ó tán ṣebí kò ń receive ni ṣebí wọ́n ló máa provide. So wá gbé kíní kan agbára mi pọ̀ gan kò ń ní ò lẹ́mìí mi obìnrin tí ò lẹ́mìí ọkùnrin kéré gan bóyá 1%. So tó bá wò pé mo wà ń bẹ̀ jẹ́ kí n fún ẹ ní oró dùnú kan bó bá ṣe lè ṣe pé mò ń bóbìnrin lò pọ̀ tó bẹ́ẹ̀ ni ojúgun ẹ̀
lọ́jọ́ iwájú ló fi ní rí lò ìyẹn that is tested go and read about it wàá dúró déédéé báyìí n tó máa gbé bọ́ọ̀dì yẹn ò ní ṣiṣẹ́ mọ́ tó bá yá a kò wá rí pé kí ló ṣẹlẹ̀ so ẹlẹ́ẹ̀kejì ni wa idkhalu ta'ami ala ta'am kárílẹ̀ ìkàjẹ́ kárílẹ̀ ìkàjẹ́ kárílẹ̀ ìkàjẹ́ tó bá ti rún jẹ báyìí ó gbọ́dọ̀ tán ni Ọlọ́run mo dúpẹ́ o ṣeun Ọlọ́run mo dúpẹ́ o ṣeun o ń blọ́ọ̀kù nǹkankan bẹ̀ ǹjẹ́ mo pẹ́ tàwa fìtí mo sọ pé à ń ṣe ní 1 hour 45 minutes yẹn mo wá lálàáfíà jùgbà tí mo wà ní Nàìjíríà lọ wàláì tẹ́ bá ti ṣe lọ báyìí tẹ́ bá ti mú mi àwọn yàrá kílẹ̀ ń lò mo ní wàláì tàwa fìyẹn náà ni mo ń lò tẹ́ bá kọ́ fẹ́ wọ ọbẹ̀ ṣẹ̀tàn ni a máa dẹ́rù bá yín o torí wà kọ́kọ́ wò pé mo ní náà green tún wà kí n tó débẹ̀ bọ́tẹ́ bá wọn ṣe tó máa yàrá yín dá pámpám ẹsẹ̀ mi nígbà bá sọ yẹn mo wá lè láti haram padà sílé màá tún lè láti haram padà sílé even better than when I was in Nigeria so oúnjẹ ìwọ̀nba ni mùsùlùmí máa ń jẹ rice jẹ macaroni ó jẹ kíní kan bẹ́ẹ̀ mi ṣe jẹ́ nù ni bẹ́ẹ̀ mi ṣe gbogbo ẹ̀ náà asúmọ́ àwọn doctors kí la lè jẹ èwo ló ṣe oúnjẹ ló ṣe ara lóore tí ó jẹ́ pé o kàn ṣáà ń jẹwé tí wọ́n ti bàjẹ́ gbogbo ẹ̀ wọ́mù Ọlọ́run kò ṣàánú wa gbogbo àwọn abáwa tí wọ́n fẹ́lẹ̀ yìí ọmọ yìí Ọlọ́run ṣé gbọ́ wa tá a ṣe bàràkàtà yìí àwọn abáwo la yẹ fẹ́ fẹ́lẹ̀ gan pàápàá bẹ́ẹ̀ ni o àfi kéèyàn ó fẹ́lẹ̀ o torí bó bá yẹ wúwo tó náà ni wọ́n ló ṣe so ẹlẹ́ẹ̀kẹta istifragul mawad alfasida ìṣẹ̀dá Islam ṣẹ́ni pé mi ò ti sọ̀rọ̀ ogun dẹni gbogbo kìíní ẹlẹ́ẹ̀kẹta ni pé ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà lára tó yẹ pé kò ń ṣoògùn la máa lò fún kákan jẹ́ kó waste dànù tí ó bá dẹ̀ waste ká jẹ́ kó jáde kó system wa ìyẹn ni wọ́n fi sọ pé ká máa wá báwo la ṣe máa fẹ̀jẹ̀ sílẹ̀ fẹ́lòmíì ìyẹn làwọn bàbá ṣe máa ń lọ lo oògùn yàgbẹ́ kọ́ mo fẹ́ béèrè mo fẹ́ máa fi máìkì yìí lẹ̀ bóyá láàrin àwọn ọkùnrin àbí láàrin àwọn obìnrin ta ló ti ṣe hijama lọ́dún yìí hijama kupin ta ló ti ṣe one hijama ok àríyàn kan ok ta ló ṣe hijama for the past 2 years hijama kan dégò ká dégò àríyàn kan lọ́kùnrin àríyàn kan lóbìnrin kò sí ẹ̀yin náà ti ṣe ok mo tún padà sẹ́yìn 3 years ago mo fẹ́ sọ máa gilẹ̀ ni ìjàmà ok ẹ wo gbogbo abáṣe wa ń bí yìí nísì ìjàmà tó lé pé oògùn anábì ni ẹ máa fa ẹ̀jẹ̀ burúkú jáde kò dìgbà tẹ́ bá ń lálàkàlà Anthony Joshua lẹ́nu jẹ́ mẹ́ta yóò lọ ṣe ìjàmà Anthony Joshua tó máa ń jẹ̀ṣẹ̀ ń bolo ti ká tá anábì sọ̀kalẹ̀ síbẹ̀ ẹ̀jẹ̀ dúdú ló máa jáde èyí tá a ṣe fẹ́ nìkan lẹ́jọ́ mẹ́ta yìí a kó ẹ̀jẹ̀ dúdú yẹn jáde ẹni yẹn gan rí kò fẹ́ wò ó kò lè wò ó dúdú ló máa jáde ẹ ṣe ìjàmà anábì àmà ṣe ìjàmà àwọn ọ̀nà tá anábì fi máa ń ṣe istifragul mawadil fasida pọ̀ ìjàmà wà ń bẹ̀ káfẹ́ jẹ́ ẹ lẹ̀ yàtọ̀ sí pa ṣe ìjàmà náà tún wà àwọn kan mí náà tún wà tó yẹ pé a lè ṣe tó yẹ pé sísítẹ́ẹ̀mù wa á fi ṣe ṣan detox kit àbí kí ló ń intoxication kò ní gbogbo kíní yìí ti pọ̀ ju ààrẹ ní ká gba àwẹ̀ ǹjẹ́ mọ̀ pé àwẹ̀ ogun ni wàláhì ogun ni o ẹ̀rù àwẹ̀ máa ń bà ẹ́ Monday Thursday ẹ̀rù máa ń bà ẹ́ bọ́ ó lè lo paracetamol méje pọ̀ èyí tó yẹ kó máa lò nìyẹn àwọn èyí tó yẹ kó máa lò nìyẹn so istifrag al-mawad al-fasida ó ní ọ̀nà bíi márùn tá a fi máa ń ṣe yàtọ̀ sí ìjàmà but tí ọjọ́ ti lọ ní finally in the final note ó ṣe wàá kú báwo la ṣe ń lo oògùn gan oògùn anabi wa o sallallahu alayhi wa sallam anabi ni likuli da'in dawa fa in usiba dawa da yubra aw buri abi ismillah ko ó ní kò sí àrùn tó wà tí ológun tọ́lọ́mbà ti fi ń ṣe kò ń gẹ́ àrùn oògùn yẹn ma ansalallahu min da'in illa ansalallahu shifa ó ní kò sí òkùnrùn kan tọ́lọ́run sọ kalẹ̀ sílé ayé àti kó fògùn ẹ̀ sí ó ní illa al-haram àyàfi ogbó tó gbó bá ti dé tí wọ́n bá ti dàgbà tó ti dàgbò kò lóògùn mọ́ inna Allaha azza wa jal lam yanzil da'an illa anzalallahu shifa
alimahu man alimahu wa jahilahu man jahila. Ó ní kò sí oògùn okùn kan tó wà tí ò ní oògùn, àwọn tó mọ̀ mọ̀, àwọn tí ò mọ̀ ni wọ́n mọ̀. Inú oògùn Ànábì mo kò máa sọ bí méjì àbí mẹ́ta. Omi wà ń bẹ, omi. Ó ní innamal huma aw shiddatul umma min fihi jahannama fa abriduha bil ma. Ànábì ní tí bàbá lé ó ní fẹ́ẹ́ min jahannama is one of the life coal from jahannama that Allah set into your system. Fa abriduha bil ma. Kẹ́tọ́ lọ́dọ̀ dọ́kítọ̀ Ànábì ní ẹ bomi sórí ẹ mú mi torí pé ẹ̀ṣẹ̀ náà kan nínú jahannama lọ́lọ́run sọ sínú system yẹn. Omi mímu láàárọ̀ tọ́lọ̀ bá tó wá ṣe tí wọ́n bá tó wá ní omi Zamzam ó tún kú oríire. Nínú àwọn èso tó jẹ́ ìwòsàn òun ni tamaru ajwa wà. Tamaru ajwa nígbà tí mo dé lánàá àwọn èèyàn mi tí wọ́n jẹ́ fáwọn ọmọọṣẹ́ láti ṣe lẹ́ṣọ̀ fáwọn tí máa ń kó jàlámì àwa fún tẹ́lẹ̀ pé èmi ò kó jàlámì àwa o torí gbogbo ẹ̀yàn ọmọ ẹ̀ tí ó rò pé jàlámì àmúkọ wa ìwọ lọ gba Zamzam lọ́dọ̀ màmẹ́ ìwọ lọ gba ajwa gbogbo ẹ̀yàn ọmọlé kí ó tẹ̀ ń gbé hostel lọ́yà ẹ̀ máa fún Zamzam mu kò sí jàlámì àfẹ́ ní bòdì nítorí pé jàlámì àyẹn la rò pé ìwòsàn àmì la rò pé nǹkan rẹ̀ omi Zamzam àti ajwa Ànábì ní ẹni tó bá jí tó bá lọ ajwa méje lójúmọ́ ní ọjọ́ yẹn ń tó ń gbé lásàsí ò lè ràn ní tó bá dẹ̀ wà nínú sísẹ́mù ẹ̀ tó jẹ́ àrùn tí òjò gbádùn ọlọ́mà clear kò mẹ́. àwọn doctors wa sọ pé ajwa yẹn tí yẹn bá lè jẹ méje for 3 months àrùn tí wọ́n ń pè ní cancer àbí tí wọ́n ń pè ní tuberculosis àbí tí wọ́n ń pè ní diabetics tó bá lè jẹ 7 for 3 months consecutively ọlọ́mà gbàgbé ẹ̀ tí ò ní rántí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni zaitun ṣe ní nílé ṣe ní abatu sauda nílé honey tó wọ́n ẹ̀ ní ra o tó bá ti pè honey kékeré ní sọ́wọ́n pé 5,000 báwo ẹ̀ẹ́dẹ̀ ló ń 2,000 èyí tó pè 5,000 ló pè 500 nígbò mi bẹ́ẹ̀ ya lukú 500 ló ń ta ṣíwọ́n náà fi 500 ìwé 5,000 ẹ má bínú yàrá ṣé o kọ́ lọ́ba Allah subhanahu wa ta'ala kó ṣàánú mo fẹ́ sọ máìkì yìí lẹ̀ ẹ jọ ta ló ní machine tó fi ń wo ṣúgà kó náwó machine tó fi ń bá wo ṣúgà yẹn pé mo ní lọ́wọ́ nílé kó náwó ṣe ti rí báyìí ẹ̀yin ọ̀gbọ́dọ̀ máa ń nìsa one ẹ̀yin jẹ́ fẹ́ rà machine ṣúgà ni mo ń béèrè ẹ̀yin yà wá ok má jẹ́ tí ì lọ bẹ́ẹ̀ ta ló ní fóònù kó náwó ó dàtà ní òní fóònù ní kó náwó ẹni tí ó bá ní fóònù tí o bá ní fóònù lórí ìjókòó yìí ṣé wọn kó wájú ọlọ́la wa mi ò ní fóònù ẹnáwó ààrẹ nìkan ó yá ta ni ó ní machine tó fi ń wo sugar level kó náwó ẹnìkan ta ló ní machine tó fi ń wo blood pressure pé ẹ̀jẹ̀ ga bí ò ga mo rí yàwá kan yàwá méjì mẹ́ta bàbá wa nílé ayé ń pa wọn àbí ayé wọn sàsì sugar level ń ṣàṣìyàn àwọn ayé tó wà ń ta táwọn bàbá wa ò fura sí lánàá tí ìmọ̀ ìjìnlẹ̀ ti tó àṣírí ẹ̀ ayé ni o tó bá ga jù ikú tó bá wálẹ̀ jù ikú tó pọ̀ jù nìyẹn tí ò tẹ̀ ní kò sí sugar lára ẹ tó fìtínà ni ẹ̀jẹ̀ rúru ẹni tó dúró tó ń ṣe lẹ́kṣọ̀ tó ń sọ̀rọ̀ adẹ̀nulẹ̀ ọlọ́mọ fi wẹ́ kàn wá tó bá lóhun ti dé ó ti dé nìyẹn o kò dẹ̀ ń dé ńjọ́ kan wọ́n máa wá aṣọ wọ́n máa wò ó àwọn yẹn máa ní kọ́kọ́ ò ṣe mí o kọ́kọ́ ò ní ṣe mí o kí ni tó wà lẹ̀ àárín nínú ìjókòó yìí tí ò ní dórí ibẹ̀ yẹn a máa sọ pé bí tí ò bá gbọ́ yín kì inú ń bàjẹ́ wọn ò ní lọ gbọ́ ignorance ni ó lọ́n kó bá a sàwọn elétò yìí lẹ́sìn dáadáa ẹ dáwọ́ jọ ẹ ra tó fi ń wo ṣúgà mo ti wo tèmi láàárọ̀ tí bá ti lé lọ́sàn-án máa tún wò ó tó bá sọ pé mo bẹ̀rù kú náà ni ayé gbọ́dọ̀ bẹ̀rù kú náà ṣé yóò dákẹ́ ìwọ ẹ̀ pé ìwọ kú náà ni kò dákẹ́ ìwọ náà kú ọlọ́run náà lẹ sọ pé òun ọlọ́run ọba máa alladhina yujahiduna kan jahadu fina lanahdiyannahum sublana àwọn tó bá ti strive àwa náà dúró tì wọ́n wala taqtulu anfusakum má para yín ó ti mọ̀ pé ṣúgà tó wà lára ẹ̀ ti pọ̀ jù wọn bá máa ha gold mọ́ mineral ò ní bá wọn mú wọn bá máa ha ráìsì torí pé ráìsì báyìí ò ní bá wọn jẹ́
ìyẹn ló fà á tó fi jẹ́ pé àfin èèyàn máa fi lálàáfíà àwọn bàbá wa tó máa ń ṣàgbo tó máa ń mu àgbo tó ń ṣe pé àwọn olè máa gbọ́ àlè mú nǹkan tó korò àgbo náà tún ní limit. àwọn Dr. Sherif àti gbogbo àwọn medical practitioners wa kọ́lọ̀ ń bá wa san yín lẹ́san dáadáa ọ̀rọ̀ tí bàbá wa Abu Hikma bá wa sọ kọ́lọ̀ ń bá wa san yín lẹ́san dáadáa àwọn nǹkan tá a fi lè láre o ẹ rí i pé gbogbo tó ń sọ látàárọ̀ qala Allah qala Rasul náà ni ìyà ń jẹ mùsùlùmí àwọn nǹkan tá à ń náwó lé lórí gangba míì tó ń pa wá ti pọ̀ jù àwọn kéèké tó yẹ ká máa jẹ àjẹ àwọn kan tó yẹ ká mójútó lálàáfíà wa à mójútó so Ọlọ́run ọba àlekè ọlá ó jẹ́ pé wá pé àwọn arísìkí tó ń ṣe fún wa tí ò ṣe é fowó rà òun náà lálàáfíà kò ṣe é fowó rà òun nìkan lòun ní ó dẹ̀ dá àgbọ̀dọ̀ lólòkulò ara ẹ̀ lólòkulò mọ́ kàlátà àárọ̀ yẹn o lẹ́yìn yẹn ló kan paracetamol lẹ́yìn yẹn ló kan ẹnì kan ló bá ní Muhammad sallallahu ó ní kí ni abatu sauda ń ṣe Ànábì ní abatu sauda ń tí kò lè wò ní ijọ́ tí kú bá dé ní òṣìṣẹ́ mọ́ mélòó ló ní lọ́wọ́ mélòó ló ní zaitun Zamzam wọn lọ́jà ṣùgbọ́n mineral wò wọ́n ara mineral méje àti mú láàrin ọ̀sẹ̀ kan tẹ́ bá ní ẹlòmíì mú kírètì mineral tí ò fura ṣùgbọ́n Zamzam kò mọ bí tó ti ń ta ní kátẹ́rì àbí kétẹ́rì níbi kò mọ bẹ́ẹ̀ Zamzam gẹ̀dẹ̀rẹ̀ ó máa wo bodily disease ó máa wo spiritual disease kó má jẹ́ pé ńgbà tí nǹkan bá bàjẹ́ tán la máa tó lọ ẹni pé mo ní mo fẹ́ fi máìkì lẹ̀ ara wọn ta fi ń para wa làwọn quack nurse tá à ń lọ bá ẹnì kan kò lọ kọ́ ẹ dákun sọ máa ń ṣe fírídọ́ọ̀mù nursing sọ máa ń ṣe fírídọ́ọ̀mù medical tí wọ́n ṣe fírídọ́ọ̀mù ńgbà tí èsì tẹ́ lọ́rìn ìyẹn pọ̀ ládùúgbò wa ń bí o wọ́n fẹ́ ṣe freedom ọmọ tó ló fẹ́ ṣe freedom tó ìyá tó ń ta oògùn fún wa yìí kò lè ka orúkọ oògùn kò mọ̀ ẹ wá lọ bẹ̀ àkàpọ̀ paracetamol panadol amúnufàjì gbogbo akúgbẹ papọ̀ àwa sùn wàláì oògùn ẹ̀ dá gan ara ó lè kó ni ó ń dúró de ẹ o ìtẹ́ bá ti lọ abásọ̀dá àti ò bá ti gba ẹ lọ ọ̀dọ̀ dókítọ̀ yín paracetamol tẹ́ bá ti lò ìjọ́ kìíní ìjọ́ kejì ẹ̀yin yá wa ni mò ń sọ eléyìí fún àwọn tájọ wà ládùúgbò wọ́n mọ nǹkan kan tó ṣẹlẹ̀ about some years ago tí obìnrin kan nínú àwọn jàmá ó lóyún ìbẹ́ta kọ́lọ́mbà wa kẹ́ ẹni rẹ lóbìnrin yìí ẹni rẹ lọ́kọ ẹ̀ bọ̀ nítorí ignorance àbí ká má tètè jáde lọ sí hospital ó lóyún ó sì lóyún ìbẹ́ta wọ́n wá lọ pé nurse lóru nurse tí ó jó tẹ́ bá sọ pé what is this kò lè sọ ká sọ pé wọ́n á tí wọ́n fẹ́ mọ prescription kò ní kankan ládùúgbò wa mẹ́rin wọ́n bá bẹ̀rẹ̀ sí gbẹ̀bí látàlẹ́ ńgbà tó lọ́wọ́ máa ṣe ó bímọ kínní ó gbèsè gbẹ̀ kan no care òun náà tún má burú ẹ̀ dání àbúrò ẹ̀ ojú kékeré lọ ó gbẹ̀bí ẹlẹ́ẹ̀kejì ó gbèsè gbẹ̀ kan ó gbẹ̀bí ẹlẹ́ẹ̀kẹta ó gbèsè gbẹ̀ kan complication bá dé fún yà ló wá báàkì àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ló wá bẹ̀rẹ̀ sí tọ́jú yà ó ń tọ́jú yà gbúrúgbúrú ó yíwọ́ náà rí tó dà ìpọ́nmọ́ kan ti kú náà àwọn ọmọ ní bá sáré pé wàá kíní kan gbàtà wọn fi dé hospital ọmọ kíní ń kú ká tó dé hospital ìkejì ti kú ọmọ kẹta ti kú gbàtà wọn fi padà dé ìyá àtàwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ti kú ìjọba náà lásì wọn àfi yọ wọn lọ́run ó bá wọn yẹn wa sọ̀rọ̀ níjọ́ náà lọ́run nínú ìlú wa ń bẹ̀ yẹn ẹni ire lóbìnrin yẹn ẹni ire lọ́kọ ẹ̀ èló lẹ́fẹ́ san lọ́spítù tàmá lùsọ ọmọ èèyàn mẹ́rin lójúmọ́ kan náà ṣáyé ni jọmọ ṣáyé nìyẹn carelessness ni ọlọ́run máa pa AIC fún wa irú àwọn nǹkan yìí a ní ìdí ẹ̀ a ní bùkátà sí ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ka oògùn jọ ẹ̀ ń ka oògùn jọ lọ́dọ̀ kẹ́míìsì ẹ̀ ń lọ mọ́mọ́ yín sọ́dọ̀ àwọn kẹ́míìsì kó máa lọ kọ́ nọ́ọ̀sì ẹ̀ máa ní nọ́ọ̀sì báwo ẹ̀ lè gbé aṣọ yín fún fọkànáìsà kó ràn jẹ́ pé bíríkìlì àkówá bá yín kó ṣe mọ́tò bó ṣe wá jẹ́ pé nọ́ọ̀sì tí ò mọ nǹkan kan torí pé kàn sọ pé òun ń ta oògùn tó bá ti expire tó bá ti change pálí ẹ̀ fún yàn death trap ni o àwọn kan tó ń pààyàn rí kọ́lọ́mù bá kó ṣàánú wa tó bá jẹ́ pé o wà lórí ìjókòó yìí tó ń rí dókítà ní ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lóṣù nǹkan ń ṣe ẹ́ o tó bá yẹ pé o wà lórí ìjókòó yìí tó yẹ pé o gbọ́dọ̀ má dọ̀ hospital ní ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lóṣù nǹkan tí ń ṣe ẹ́ o báwo lo ṣe ní sínú ẹni tí ó máa lọ rí dókítà ní ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta yàtọ̀ sẹ́ni tó ti diagnose tó ti sọ pé nǹkan báyìí ń ṣe o
ṣùgbọ́n orí fífọ́ ara romi ìgbóná wà rí dókítà mẹ́wò ẹ bá ń ká wá ẹ bá ń ká wá ẹ bá ń ká wá ọlọ́mọdé àkájọ òkú. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Takbir. May your reward be great with Allah. That is how I'm going to end that prayer for you. Alhamdulillah. I'm sure we all enjoy today's lecture. Inshallah, second Sunday of October, which is 13, we are going to have another lecture. Like we already said, we want your support. If you have this pamphlet with you, the account number of our Donation Islamic Center is there. If you want us to continue with this lecture, contribute your own quota, and please invite your members, your friends, members of your family, your friends, members of your family.